a máa bà yín nínú jẹ́ tá a bá ń gbọ́ yéèyé, a sì máa gbọ́n omijé lójú ẹni nígbà tá a bá ń gbọ́ ariwo lọ́tùn-ún lósìn láriwo ìbànújẹ́ lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́yàn alára bíi tiwa. Ìjọba Nàìjíríà kí ló dé? Ètò ààbò ti wá fẹ́ dín nǹkan tá àti ẹ̀wà yà sí mọ́. Ó ti wá jẹ́ pé ọ̀rọ̀ àwa èèyàn ti ẹ̀wà jọ yín lójúmọ́. Ẹ̀mí wa lẹ wá fi ń ṣeré. Ìjọba wa kí ló dé, kí la ṣe gan-an? Ká tún lọ sílé ìjọsìn ká má ní fọkànbalẹ̀. Ká sọ pé a fẹ́ lọ jọ́sìn fọlọ́run bá tó dá wa, kọ́kàn wa tún máa ṣe kílokílo. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara nígbà tí àwọn èèyàn lọ jọ́sìn ilé ìjọsìn wọn. Táriwo ìbọn sì bẹ̀rẹ̀ sí ní sọ lálálá. Ó wá dà wọ́n Fúlàní. Wọ́n kó wọn lẹ́rú, wọ́n tún fẹ̀mí ṣòfò látara pé wọ́n lọ jọ́sìn ilé ìjọsìn kí ló dé. Ṣé bí wọ́n ní ohun tó bá yẹ á ṣe ló yẹ á ṣe lásìkò tó yẹ á ṣe? Ó ti wá jẹ́ pé nǹkan tó yẹ lásìkò tó yẹ kẹ́ ẹ ṣe lè wá yà sí mọ́. Ó wá ń kó hílàhílo ọkàn bá wa tá a jẹ́ mẹ̀kúnnù. Ẹ wò ó, ẹ máa rántí pé tó bá yá ìtàn tẹ́ bá ṣe o. Ẹ wo àwọn èèyàn bó ti ń sa kíjokíjo ń lè jẹ̀sìn nígbà táyọ̀ wo ìbọn sọ lálálá. Èyí ò bójúmu, ó kù díẹ̀ káàtó. Ṣé bí wọ́n ní a kì í fẹ́ tẹ́lẹ̀ ká máa pa làpálàpá ni? Ó yẹ kí ẹ̀mí àwa mẹ̀kúnnù ó yẹ kó jọ yín lójú kẹ́ ẹ ṣe ohun tó bá yẹ lásìkò tó yẹ kẹ́ ẹ ṣe. Àwọn tó bá yẹ kẹ́ ẹ fún lẹ́tọ̀ọ́ wọn fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Àwọn tó bá yẹ kẹ́ ẹ pè mọ́ra kẹ́ ẹ pè mọ́ra lásìkò tó yẹ kẹ́ ẹ pè wọ́n mọ́ra, kẹ́ ẹ sì bá wọn sọ̀rọ̀ nítorí bínú rẹ̀ tí gbogbo tó ń rùn náà ti tàn pátápátá. Àmọ́ àwọn nǹkan yóò jọ yín lójú rárá. Ẹ wò ó, ìtàn ń sọ̀rọ̀ pa yín o. Ọba tó jẹ tìlú tòrò, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó jẹ tìlú bàjẹ́ tí ó tùbà tí ó tùṣẹ́, orúkọ rẹ̀ ò ní kúrò ní ìwé ìtàn. Ní tèmi orin mọ́ wá ṣe hàn ní tìka, bórin bá débi ìpàdé tọ́hún.